mi lo ma kai mo de abare omo eje re lu omo aro di pe omo ati owo su di ko omo wi be to tu se be an soro an ba be oun ni awon ba koko no tu e ti wa fi wo pe atawon iya laje iya loja awon awo pe iru omo e o se ran lo beni ti pa kaye je omo daada o je omo ta le mu nyokan iya laje ilu ogbadu ati emi la ni ki kabiyesi ologbadu owo afogbadu o je baba loja fun wa tori o je omo to capable to de mo nipa oja to de nse daada mo la fi ni kan fi je fun wa o tin lo bi odun mewa ba ta fi ni ko je fun wa ti won o fi je sugbon o pe o to loju olohun loni lati fi akaye je baba loja ninu wa degun tori a mo pe ko ni da wa akai ka mu gege bi baba oloja ofe koko not west level government o je nkan ti o je nkan akoko oloja e mi o we give the approval and we have given to him now today and I pray it will be well oloja e mi o ifa Obi jore mo ye ti mo riri Shifa kaye arawa Ito di jolo ye mi Oni na wo ni Irawo to gbe wa saye Irawo nla ni Shifa kaye eyan to da ni Akaye ma wo le mo ba Baba o loye oko wa Ati gogo ya loja ni ti ledoko Oloye ponyan le o ke bi mora Baba o loye oko wa